mama rere ni mama wa to sojo bi abiyamo laye adigun onile ola eni ola to fola bura bi aso olukemi maria aya ajayi omo laware congratulations aku orire e ti seyi na e se gbogbo odun to ku ni waju abiyamo to ba toju omo re ni jere omo awon omo awon omo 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 awon ni won sojo bi fun mama taye gbo ti gbogbo ile mititi eyin obirin asiko yi e je wa kogbon ninu igbese aye mami wa iya to toju omo to toju oko to tun laforiti nile oko ni o tun ni teriba mama ko ni mora o n setore aanu n lo je kaye re odundundun mama mura sise nigba ti n be ni sango ode ki salapamo sise ki so ni pankara aya ti duro doko ki won to ra pata ki won to jeun awon alabodo iyawo n be aya gbatu eyo okunrin ni mama to ba di pe ka so pa awon obirin nise lowo mami akim obirin to duro patapata to duro tan yanyan ni obirin to se mu yan gan laarin abo to se mu sako ni gbajumo ni mama ko si bi to de ti won le koyin e labo o lakiti yan ninu sosi o nse toluwa e lo si redeem church ke lo bere mi si sajayi mama oladi meji o tobi oju be lo lowo won ki sebo ki sosa jesu lo gbojule ololuwa ni gba ni ki sorisa gbogbo ebi ajayi gbogbo ebi amu bi eya e ku ayeye ojo bi mama o mami wa wa pe laye wa dagbalagba wa darugo kan gere wa fowo pawu wa meri gidobi aisa onisio bo ti wu ko pe laye to oni siku omo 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 yin yo se wedding loju e mama wa mama akim Mrs. Ajayi oni kanjuku oni toju le mole gbogbo awon omo atawon omo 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 ati yawo atoko won lojojumo ni won mo dun o ninu iwo gan oni wa de ni aribanu je aripose lae lae mami Kasim oni te lae lae mama Madina ta dedoyin ko dagbadagba bi eni oro Mrs. Olukemi Maria Ajayi olojo bi o wa jeun omo pe mami Adebayo wa jeun omo pe mama olojo bi kunle ologun dudu lo nki yin ma tun ki ole mi iya wa ojo adale o faso alari bora ere lobirin je labo oja gbogbo ise to se lo jere bi won ku logun logun oni ba won ku o bi won sojojo logbon logbon oni ba won sojojo o se 80 o se 90 o se 100 loju wa ninu ara pipe ninu ic ki ohun oro nla nla bo fe pe laye jogorun odun lo o se se eyin e sa ti kunle e pe baba pe ti ife wa oluwa kuku da omo tele baba wa oko yawo oko lojo bi pa olufemi pa olufemi adigun ajayi oko ninawo e ku orire e jo gbogbogbo ni e jo pepepe ni e jo tele ipe ni tọkọtaya yin lejo tele ipe omo egamo lisabi baba wa e ku orire e ku toju mama arowo yin lara mama agba baba iwo lomo lisabi agbongo akala egbe ni omo lisabi omo alake senu wi e won bi mi nigba gura mo gbolohun bi oje omo ilu meje agbagba mefa omo olumo omo olumo omo olumo omo olumoran lake mo ra ke ile mo re gba owu omo owu laberinjo omo olowu oduru omo ajife pe sere omo ajimuda enu pani akuku pani oya jogun eni nujirin omo olowu oduru baba baba Akim owu la koda ki won lo sibe lo bere wo mami Akim to n sojo bi loni o omo Ibadan nile oluyole omo ajegun je karahun omo afi karahun forimu osi oyan omo ole oja omo ewure loku la fi mewure jeyan
Oma agutan lo ku la fi magutan bo lojo joka. Omo malu lo ku la gberu re genge ni waju oba. Mo subu yege, mo tenu bepo, mo fagbon sale boyo lede. Omo ire sadu, omo ire sadu, omo lojo bi o. Omo ire sadu du le gbe pupa la bro. Oju lo pon dudu to iwe mo fun pupa. Nle, Olukemi, omo amu bi eya, amu bu eya, olori onilu ni Ibadan. Olori onilu ni baba to bi olomo ni sale afa Ibadan. Amu bi eya o. Awon eni ti ogbon, awon eni ti omoran. Won lawon omo ti won je ti won fi paroro bi epo. Epo la wa nje ni jaye, awa lomo omo deresa. Omo kuguke, omo kubuke, omo kuguke keke kubuke. Ire sagbe koto, o dagbere po ohun rodo. Abi gba to de to nto jere, o dagbere odo si gbe ku lo. Omo bibire, omo alake, omo omo deresa. Olukemi omo alake. Iya yin lo melepe ki seke. Omo loye mo yin ajiboke, abi gbe owo soloko. Iya yin lo kesun sorun ehoro. Eoro amala, eoro gbe sowo gbe, omo Ibadan mesi oko. Gbogbo eyin omo egbon. Gbogbo omo aburo te parapo. Mawo omo mi sisi Ajayi. Te sojo bi fun mama. Mama ni kin dupe lowo yin o. Eyin omo Alaja wule mat. Adupe ese o. E ba mi so Oluwa to yin gbe nro. Ko ki gbogbo omo Alaja pe won se. Eyin omo Alaja City Cat gbadan mo si nko. O ayo la mo bara wa se ile kan gbadan mo se ba wa jise fa won omo momo e eyin omo Alaja Kudrat Adetunji o ngbogbo te se lojo na o jo mama loju won ni ki Aisha do dupe dupe lowo gbogbo omo Alaja eyin omo Alaja Rashidat Babalola won ni ki Tunde o dupe lowo gbogbo omo to ku leyin patapata ajo se bi yin oni baje. Walai, ejo mama loju, o leyin le je kojo bi ohun olarinrin. Ebi rere le bi eyin omo lawa. Mrs. Ajayi, o ni ka dupe lowo Dikine City Layo, abi koye. Ore timotimo omo mi. Se lejo tele yi pe. Mama ni ki ndupe lowo gbogbo yin patapata. Gbogbo ore ohun ti le toko. Mommy Akim lo ni adupe se pupo pupo. Gbogbo pastors ti nbe ni jo redeem ti letoko latori baba agba patapata pastor Adeboye atawon eni lanla ti won jo nsise Oluwa odindi wakati kan ni mama ni ka fi dupe lowo yin se ni osaye ati pastor ati gbogbo omo ijo redeem ni City of Judah Parish ni phase 2 lade ni jadele won le se adupe. Eku aduro ti eku bibire ohun ayo ni tan ninu ijo emi mimo e dapo e sabi oro egbe obinrin rere e seun seun adupe o eku nawo eku nara eku aduro ti mama wa ti won ba bi yin lere pe ta lo korin ewi sinu awo ke so bi pe kunle ologun dudu ni oko soja oko oselu aweri ti da mun sona be ba nsayeye isile igbeyawo ojo bi isiku agba ta be fe joye erun seso logun dudu se mi ni owo mi ni number mi re 08054795965 ologun dudu o si nbe ode odun e tun gbo lekan si number mi re o 08054795965 O double.